Àgbàlá àdúgbò lè kọ́, ó ti tó kòkó, ó sáré lé nílé Ìbàdàn níbi òdìgbàdúrà ọmọ àjọ. Wọ́n ní bá ọmọ mẹ́rin ìyá àti máa wàdà ní. Bẹ́ẹ̀ ni wọ́n máa wàdà kò lè máa yí ṣe. Ẹni máa wà wọ́n ní bá ọmọ mẹ́rin ìyá àti nílé Ìbàdàn. Àti wéjúwé ní ilé òwò ilé wa Ìbàdàn ní òdìdó